lọ́ba tó lọ́pẹ́. ọpẹ́ ni àdúrà. Síkírù olúwa tó sìn. àṣeyí ṣàmọ́dún. olórí ire tó lọ́jọ́ òní. wá ṣọmọdún. wà fọwọ́ pawú wà fèrè igi jóbi. àṣeyí ṣàmọ́dún. ó mà ní báwọn kánjú kú. wá ṣọmọdún. iwájú iwájú ló máa lọ. àṣeyí ṣàmọ́dún. ó ní padà sẹ́yìn lọ́la yá rọ́bì. wá ṣọmọdún. alihamdulilayi fúnníṣẹ́ ńlá o. ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run. tójú ẹni ó rọ́dún kì í ṣe mímọ̀ ṣe rárá rárá. sátì àlókè nífi oore ọ̀fẹ́ fún ni. òní ọjọ́ ìkarùndínlọ́gbọ̀n oṣù kejì ọdún. ní ṣàyájọ́ ọjọ́ tí Rábíù Síkírù olúwa tó sì ń délé ayé. ọdún èyí ò wá níjà ṣe mọ́ fún ọ lórúkọ lọ́rùn ọba. olórí ire tó lò ní mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. adúmáadán arẹwà ọkùnrin. ọdún ẹ lóde o dákun mọ́ dá gọ́jọ́gọ́jọ́. aya rẹ ló rán mi wá bí. Grace olúwa nífẹ̀ẹ́ mi. òdòdó ẹlẹ́rìn dòdò tí ń kọ dòre mí dòdò mi re ló kan àyà rẹ. òun lọ́bẹ̀ mi lọ́wẹ̀ ó ní alámọ̀kẹ́. dákun wá bá mi kí adé orí mi. èjìká tí ò jẹ́ kẹ́wù ó yọ bọ́ lọ́rùn mi. Síkírù ò bá mọ̀ gbọ́ o. aya rẹ ní bó ti ń tọ́jú òun ló sì tún ṣèkẹ́ àwọn ọmọ. ó lò dára nílé ó sì tún wuyì láwùjọ. aṣọ iyì rẹ̀ ò wá ní fàyà láṣẹ àdáni wáyé. wọ́n pọ̀nlé wọ́n gbé gẹ́gẹ́. ọkọ mi ni adé orí mi. ẹni bí ọkàn mi o. alábàárò mi. ikú tó yáwọ́ ò máa nípa ọ́. olúwa tó sì. ọkọ mi ni adé orí mi. ẹni bí ọkàn mi o. alábàárò mi. wàdàgbà dògbò wá jèrè ọmọ. ọkọ mi ni adé orí mi. ẹni bí ọkàn mi o. alábàárò mi. kò lálẹ́ níbì kan ìwọ nìkan ni mo mọ̀. Síkírù ọkọ mi ni adé orí mi. ẹni bí ọkàn mi o. alábàárò mi. bàbá Firdaus Oyíndàmọ́lá ó ti yá o. bàbá Fawaz Ọlámídé gbéra nílẹ̀ káwárẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. aya rẹ̀ ní kì í ọbẹ̀ ológun ẹrú. Grace olúwa nífẹ̀ẹ́ mi ó ní kì í ọbẹ̀ oníwọ̀nfà ọgbọ̀n. mo ní mo mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. ilé kánná compound ní Ìwó. níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. ọmọ lárọ̀ nísàlẹ̀ ọ̀bà. aráàlú àrùn ọmọ ilé àgbájá sí lárọ̀ lọ́bà. ọmọ lámọ̀ tán. ọmọ alọ́kọ níbi tówó ti ń so. ọmọ tẹ́nilẹ̀ wò wẹ́ni. ohun tí mo wá wájú orí ẹni lọ. ọmọ ọ̀yàyà yajú yanu. mo béèrè ọ̀rọ̀ kan kásá lọ́bà mo ní bàbá kílẹ̀ rí fún mi kí n tó máa lọ. bàbá mi ní ọmọdé kì í ṣòbèrèbèrè. ọ̀rọ̀ tí ò bàbá wa ní kó sọ. ó dìgbà kejì mo ní bàbá kílẹ̀ rí fún mi kí n tó máa lọ. bàbá mi ní kí n kíbò sí àgbàlá òun kí n ká iṣi jẹ. mo dúró ọwọ́ mi ò tó ṣí. mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí. àgbà kan ló ṣe fófó mi. ó ní kí n dẹ̀gbẹ̀lùkẹ̀. ìgbà tí mo dẹ̀gbẹ̀lùkẹ̀ ní gbogbo iṣẹ́ wá wọ́n sí mi lẹ́nu. Síkírù olúwa tó sì mo wà nílé àwọn bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. ọmọ Ìwó olódùn ọba ọmọ tẹ́ni gbọ́lá o. ọmọ tẹ́ni kí n tó mèrè. Ìwó
onídẹ̀rẹ̀ pé tẹ́nu rẹ̀ kákò roboto onídẹ̀rẹ̀ ò jẹ́ mọ́ mi ìwó gbégbà lọ ọmọ akáwé ṣòwò ọmọ akábí ìṣọ̀rọ̀ ọmọ olúmọ àgbẹ̀ ọmọ ọba àyàmù àgbẹ̀ ọmọ olólà tí ń ṣàkẹ́kẹ́ o àgbẹ̀ ọmọ olólà tí ń kábàjá àgbẹ̀ ọmọ olólà tí wàkù abẹ́ dídíṣẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́ èròjẹ̀ ní àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dodo ọba kẹ́ẹ̀dúró ojú ọ̀rọ̀ wọn kì í jẹ́ kẹsẹ̀ ẹ̀yẹ ó tó mi ìrù ọ̀kẹ́rẹ́ ò jẹ́ kó mi ọba ó tóró omi ọba afẹ́ tòrò níní kí là bá mú bọ̀bà mú bọ̀ ṣù kárí mú bàjá òòṣà méjèèjì ìwó wọn èé jẹ́ ẹyán o bẹ́ẹ̀ ni wọn èé jẹ́ ẹ̀kọ́ bálẹ́bálẹ́ ògùn ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba wọn èé gbowó ìlà lọ́wọ́ ẹ̀yìn ẹni bá gbowó ìlà lọ́wọ́ ẹ̀yìn gbẹ̀gẹ̀dẹ̀ lábẹ́bẹ́ wọ́ wọn ìwọ ò ní lẹ́kùn wọn ò ní kọ́kọ́rọ́ o ẹ̀rú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ṣọ́lé ní àwọn bàbá ẹ̀yìn àṣeyí ṣàmọ́dún o láṣẹ sátìá lókè ó tẹ̀lé yí pẹ́ Rábíù Síkírù Olúwatósìn adé orí Grace olúwa nífẹ̀ẹ́ mi bàbá Fidaus Oyindamola bàbá Fawaz Ọlámídé lábẹ́ bó ti wù